Hi everyone, welcome to my channel. Ẹ̀sùn ẹjọba sọ àwọn nǹkan tí Ọ̀ṣun nífẹ̀ẹ́ sí. Ọ̀ṣun nífẹ̀ẹ́ sí pé kí èèyàn ní inú mímọ́. Ọ̀ṣun nífẹ̀ẹ́ sí pé máa sòótọ́. Ọ̀ṣun nífẹ̀ẹ́ sí wípé Ọ̀ṣun ló máa ń múra tó máa ń ṣe oge. Kò kí ń ṣe oge wípé ká ṣíralẹ̀ o. Kò kí ń ṣe oge wípé ká lẹ gbogbo ẹ̀ mọ́ ara yánmayànmá. Ọ̀ṣun nífẹ̀ẹ́ sí. Ọ̀ṣun dẹ̀ nífẹ̀ẹ́ wípé tí wọ́n bá bá ìrànlọ́wọ́ wá sí ọ̀dọ̀ ẹ, kó o tètè fi ọ̀yàyà àti nǹkan tó o bá mọ̀ kí o fi tọ́jú ẹni yẹn. Kó má ti torí nǹkan tó o fẹ́ jẹ kó máa parọ́. Ẹni tó bá ti torí pé tó bá ti yẹ kó ná 5 naira tó bá ti ń béèrè 50 naira, irú wọn ò kì í bẹ́gbẹ́ pé òótọ́ lè kọ́rọ̀ jọ o, ṣùgbọ́n àtúbọ̀tán wọn kò kì í dá. Ṣùgbọ́n tó bá fi inú mímọ́ ṣe Ọ̀ṣun, á gbé ẹlẹ́kẹ̀jù ẹni tí ó fi Ọ̀ṣun parọ́ lọ. Ọ̀ṣun dẹ̀ nífẹ̀ẹ́ sí wípé kẹ́ máa sìn, kẹ́ máa pè é, kẹ́ máa kì í láàárọ̀, kẹ́ kì í, kẹ́ pè é. Nínú kíkì yẹn lẹ́tí wọ́n máa béèrè nǹkan tẹ́ ẹ bá fẹ́. Àwọn nǹkan tó nífẹ̀ẹ́ sí nìyẹn, kí ẹ dẹ̀ pọ́nlé. Tí o bá dẹ̀ jẹ́ ọlọ́ṣun ní gbogbo ibikíbi tó bá dé, jẹ́ kó mọ̀ wípé ọlọ́ṣun ni ẹ́, dẹ̀ máa ṣe báyìí. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ tún sọ lẹ́ẹ̀kan yẹn ní pé wọn kì í máa ń kọ́ Ọ̀ṣun, wípé Ọ̀ṣun èèyàn máa jọmọ Ọ̀ṣun fúnra rẹ̀ ni. Ẹ jọ̀ọ́ ìyá wa, a tún máa ń rí pé àwọn kan wà wọ́n náà máa ń ṣẹ́ Ọ̀ṣun, á ní wọ́n ṣẹ́ sílé. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ bá a ṣàlàyé ilé. Bẹ́ẹ̀ni, wọ́n máa ń ṣẹ́ Ọ̀ṣun sílé o. Ìyẹn ò kì í ṣe irọ́ o. Tí Ọ̀ṣun bá jáde fún yàn, wọ́n á ní kí ẹni yẹn kó wá gba Ọ̀ṣun sílé, kó lè máa sìn, kí Ọ̀ṣun yẹn lè máa fara hàn fún rẹ̀. Kò kí ń ṣe wípé ó lọ kọ́ṣẹ́ o. Wọ́n á ṣe fún, wọ́n á gbélé lọ́wọ́. Ọ̀ṣun yẹn láwa máa tọ́ sọ́nà bó ṣe fẹ́ máa sin òun tó bá ṣe fẹ́. Ọ̀ṣun yẹn lá máa kọ́ gbogbo ìrìn àjò tó ti ń wọ́, á máa dìde padà. Wọ́n máa ń ṣe Ọ̀ṣun. Ẹ ṣeun ìyá wa, ẹ jọ̀ọ́ wá bá wa sọ bí èèyàn ṣe lè gba àdúrà. Ẹni tó bá ṣẹ́ Ọ̀ṣun sílé ń sìn, kò tí ì mọ bí òun ṣe lè gbàdúrà níwájú Ọ̀ṣun, bí òun ṣe lè kí. Ẹni tó bá ṣẹ́ Ọ̀ṣun sílé, àwọn nǹkan kan tí kò ń jẹ́ kí àdúrà tètè gbà ni wípé níbi tá a bá fẹ́ gbé Ọ̀ṣun yẹn sí, a kì í bára ẹni sùn náà bẹ́ẹ̀ o. A dẹ̀ kì í gbé ara àdọ̀tí wọbẹ̀. A dẹ̀ kì í gbé aṣọ àìmọ́ wọbẹ̀. Níbi tó mọ́ la gbọ́dọ̀ gbé sí. Ìgbà tá a bá ti ń jí ní àràárọ̀, tó bá jẹ́ wípé a bá ti sùn pẹ̀lú ọkùnrin, ká mọ̀ wípé ìwẹ̀ la kọ́kọ́ fẹ́ lọ wẹ̀, ká wà ní mímọ́, ká dẹ̀ wọ aṣọ wa. Compulsory kọ́ ni aṣọ white o. Ayé ló dayé ọ̀làjú náà ń sọ wípé ọlọ́ṣun aṣọ white o, compulsory kọ́ o. Mo rí wípé nígbà tí mo jẹ oyè ní Ilé Ifẹ̀ yìí àti káàkiri, àwọn èèyàn dá láṣọ funfun lọ́pọ̀. Ìrìn àjò tèmi nítorí pé nǹkan tí mi ìfẹ́ gbà ni wọ́n kọ aṣọ fún mi pé mi gbọ́dọ̀ wọ aṣọ mi ju aṣọ funfun lọ. Wọn ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wọn wá gbà lọ́pọ̀. Ọ̀ṣun kọ́lọ̀dù ni Ọ̀ṣun máa ń lò. Nígbà àwọn ayé àwọn bàbá wa, tí ẹ bá dẹ̀ rí báyìí, àwọn tá a ṣe fún tí wọn lè gbé lọ, wọn kì í ṣe Ọ̀ṣun sí inú ike, wọn kì í ṣe Ọ̀ṣun sí inú àwo. Inú kòkò náà máa ń ṣe Ọ̀ṣun sí. Ìkòkò dẹ̀ kì í ṣe funfun. Nígbà ayé àwọn bàbá wa àti àwọn ìyá wa tí àwa gbọ́njú, ní bí wọ́n ṣe máa ń sin Ọ̀ṣun, tí ó bá ti di pé wọ́n fẹ́ ṣe ọdún, àwọn obìnrin ilé wọ́n lọ ra ìkòkò tuntun lọ́jà. Wọ́n á palé, wọ́n bá sọ wípé wọ́n ń palé ni àwa máa ń pè ní èdè wa ní bíbáyìí.
wọ́n máa palé fún, níbi tí wọ́n dẹ̀ fẹ́ palé yẹn dúdú nìkan tán máa fi ń pa. tán bá wá palé tán, àwọn ìyàwó tó bá jẹ́ àwọn ìyàwó kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé, wọ́n wá ní àwọn kòkò ńlá náà máa lọ ń pọnmi yẹn láì fọ̀n, ẹni tó bá jẹ́ ìyálé pátápátá ló máa pọnmi yẹn fún wọn jáde láì sọ̀rọ̀, náà máa ru omi yẹn wálé, náà fún wọn máa ṣàdúrà pé ọmọ mi ò gbọ́dọ̀ kú, ọmọ mi ò gbọ́dọ̀ sọnù. ìkòkò yẹn ni wọ́n dẹ̀ fi máa ń tọ́ gbogbo ọmọ pátápátá. àyìn àlejò bá dé, nínú kòkò yẹn ni wọ́n ti máa bomi fún mu, ọmọ bá máa gbọ́n nínú kòkò yẹn ni wọ́n ti máa bu omi fún mu. ṣùgbọ́n ní ayé òde òní wọn ò palẹ̀ mọ́, a ti ń gbọ̀sùn sínú àwo, ṣé Ọ̀ṣun ń sunú àwo ni? a ti ń gbọ̀sùn sínú ke, ṣé Ọ̀ṣun ń sunú ke ni? mo tá bá ti gbé sí inú kínní ní àárọ̀, tá ti gbé omi ẹ̀ǹtí, tá bá débẹ̀ ká mú ṣẹ̀kẹ̀rẹ̀ wá, ṣẹ̀kẹ̀rẹ̀ ni Ọ̀ṣun máa ń jó, ká lu ṣẹ̀kẹ̀rẹ̀ wa nídìí ẹ̀. tí a bá ń ṣe lóòrèkóòrè, a máa fún wa ní ẹ̀bùn orin, sí Ọ̀ṣun ló ní orin. àwọn orin tó yẹ pé wọ́n máa jẹ́ orin àdúrà la máa kọ níbẹ̀, fúnra lára ẹ̀ ló máa fún wa, kò kí ń ṣe nǹkan tó yẹ pé a máa kọ́. ẹni tó bá dẹ̀ ń ṣe kò sí bí ohun ẹ̀ ṣe lè bàjẹ́ tó, ohun ẹ̀ máa dùn ní. ṣùgbọ́n láyé òde òní àṣe mọ́. nígbà ayé àwọn bàbá wa, òótọ́ náà máa ń bọ̀ Ọ̀ṣun ní ọdọọdún, náà máa ń bọ̀ Ọ̀ṣun, wọ́n máa palẹ̀, ó ní pé wọ́n wẹ Ọ̀ṣun, wọ́n á wẹ àwọn ọ̀tá yẹn, máa kó gbogbo inú ìkòkò táwa fi mú mi náà máa ń kó ọ̀tá Ọ̀ṣun sí, tí wọ́n fi tó àwa dàgbà, nítorí pé ìdílé oníṣẹ̀ṣe ni wọ́n ti gbé bí èmi. gbogbo orí bẹ́ẹ̀dì tá à ń sùn, gbogbo ilé bẹ̀lẹ̀ máa rí ọ̀tá Ọ̀ṣun káàkiri náà nínú ilé títí wa. tọ́mọ bá dé ṣàìsàn, wá ní kán lọ bomi fún náà nínú àmù kó mu, wá ní kán bùlé náà lórí, oògùn náà nìyẹn. ṣùgbọ́n láyé òde òní, ojú ẹyin ojoojúmọ́ là ń pẹlẹ́dẹ̀ fọ́ṣun, ṣọ́ọ̀ṣùn ń jẹ lẹ́dẹ̀ ní, ojoojúmọ́ là ń pàgbò fọ́ṣun, ṣọ́ọ̀ṣùn ń jàgbò ní. àwọn kan tẹ̀sùn máa ń pa pẹ́pẹ́yẹ fún Ọ̀ṣun, ṣọ́ọ̀ṣùn ń jẹ pẹ́pẹ́yẹ ní. wọ́n á tún pẹ́yẹ tù fún, ṣọ́ọ̀ṣùn ń jẹ ní. Ọ̀ṣun ò kí ń jẹ ẹ̀jẹ̀ yẹlé torí alájẹ ní. ṣùgbọ́n wọ́n ti dà papọ̀, tí a bá lè ṣe ní bí àwọn bàbá wa ṣe ń ṣe ní ayé ìgbà yẹn. Ọ̀ṣun fẹ́ràn wípé ká máa yìn, ká máa kí, ká gbé, ká gẹ̀ dáadáa, kò ń ṣe wípé bóyá ká máa ṣe máa tàjẹ̀ sílẹ̀, máa pa nǹkan sí. ẹ rí pé nígbà tẹ́ débẹ̀ rí pé mímọ́ ni gbogbo ẹ̀ wà, ṣùgbọ́n tẹ́ bá débò míì, èṣí kan rí wọ́n ti pẹ̀jẹ̀ sílẹ̀ yamayama. Ọ̀ṣun gan ò fẹ́ ìdọ̀tí, ní àwọn ìyá wa ṣe máa ń palẹ̀ ní ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún fún. àwọn ìyá tí wọ́n dẹ̀ máa jẹ́ kó palẹ̀ fún, àwọn ìyá tí wọ́n bá rínú mọ́, tí wọ́n ṣe nǹkan oṣù mọ́, tí wọ́n dóko mọ́, tán ti ń jẹ ìyálé, àwọn náà máa ní kán palẹ̀ fún. àwọn tó sì wà ní ojú ọ̀sọ́rọ̀ ọmọ, àwọn náà máa lọ ń pọn omi, ṣùgbọ́n àwọn kan náà máa bu omi yẹn, àwọn náà máa ń pọn omi yẹn wọlé. wọ́n máa ń ṣèkẹ́, wọ́n máa ń gbé gègègègè láyé ṣe rójú. ṣùgbọ́n gbàtà ti sọ di ayé oníjẹunjẹun yìí, gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra. ẹlòmíà sọ wípé òun ṣẹ́ Ọ̀ṣun fún yàn, wọ́n máa ṣẹ́ ọ̀tá káàkiri, wọ́n á kó ọ̀tá olókun, wọ́n á náṣun ní, wọ́n máa pè lọ́ṣun, wọ́n wá ná gbàdúrà ń bẹ́ẹ̀ kò lè gbà nítorí pé orúkọ tó ń jẹ́ kọ́ náà lẹ pè. ẹlòmíà bọ́ sọ́jà, wọ́n láwọn ń ra ọ̀tá, ṣé wọ́n máa ń ra ọ̀tá ni? wọn kì í ra ọ̀tá Ọ̀ṣun o. ṣùgbọ́n láyé òde òní, wọ́n ti ń mòdì ọ̀tá Ọ̀ṣun, wọ́n ti ń ṣe tà náà lọ́jà, tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. mo bẹ̀ gbogbo àwọn èèyàn wa kí wọ́n jẹ́ ká padà sí ìdìbì tí wọ́n ń pè ní Ọ̀ṣun. ká má ti torí nǹkan tá a fẹ́ jẹ ká máa dà nǹkan papọ̀ mọ́ra wọn.